Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a dúpẹ́ fún àánú ńlá láti arígbà o tí ẹ tún jẹ́ ká rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹrin. A dúpẹ́ Ọlọ́run aláàánú aláàbò olùdásí wa. Ògo ní fún orúkọ mímọ́ yín o, nítorí tí ẹ mú wa wà láyé, mú wa wà lórí erùpẹ̀. A fi ògo àti ìyìn forúkọ mímọ́ yín o. Èní ọjọ́ ajé o, ajé ọrọ̀ ìbùkún, àṣeyọrí ńláńlá jẹ́ kó wá wá lé ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lé ní kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kẹjọ oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ń ṣe ìdájọ́ ẹni àmì òróró bí? Ń ṣe ìdájọ́ ẹni àmì òróró bí? A mú àkọ́sórí wa nínú ìwé Róòmù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrin. Ìwé Róòmù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrin. Ta ni ìwọ tí ń dá ọmọ ọ̀dọ̀ ẹlòmíràn lẹ́jọ́? Lójú olúwa rẹ̀ ni ó dúró tàbí tí ó ṣubú? Nítòótọ́ a ó sì mú un dúró, nítorí olúwa ni ó ní agbára láti mú un dúró. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Númérì orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrìndínlógún. Númérì orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrìndínlógún. Àti Míríámù àti Árónì sọ̀rọ̀ òdì sí Mósè nítorí obìnrin ará Etiópíà tó gbé ní ìyàwó. Nígbà tí ó gbé obìnrin ará Etiópíà kan ní ìyàwó, wọ́n sì wí pé nípa Mósè nìkan ni Ọlọ́run á sọ̀rọ̀ bí? Kò wá ti ipa wa sọ̀rọ̀ pẹ̀lú? Olúwa sì gbọ́. Ṣùgbọ́n ọkùnrin náà Mósè, ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa sì sọ fún Mósè àti fún Árónì àti fún Míríámù ní òjijì pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde wá sí àgọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jáde. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú ọ̀wọ́n àwọsánmọ̀, ó sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ náà. Ó sì pe Árónì àti Míríámù, àwọn méjèèjì sì jáde wá. Ó sì wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí o. Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò farahàn ní ojúran, èmi ò sì bá a sọ̀rọ̀ ní ojú àlá. Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀ o. Olóòótọ́ ni nínú gbogbo ilẹ̀ mi o. Òun ni èmi máa ń bá sọ̀rọ̀ ní ẹnu kò ẹnu àti ní gbangba, kì í sì ṣe ní ọ̀rọ̀ tí ó ṣe òkùnkùn. Àpẹẹrẹ Olúwa ni òun rí, ni òun sì rí. Ǹjẹ́ nítorí kí ni ẹ̀yin kò ṣe bẹ̀rù láti sọ̀rọ̀ òdì sí Mósè ìránṣẹ́ mi? Ìbínú Olúwa sì ru sí wọn, ó sì lọ. Àwọsánmọ̀ sì lọ kúrò lórí àgọ́ náà. Kíyèsí, Míríámù di adẹ́tẹ̀, ó fún bí òjò dídì. Árónì sì wo Míríámù sì kíyèsí, ó di adẹ́tẹ̀. Árónì sì wí fún Mósè pé yéè olúwa mi, èmi bẹ̀ ọ́, má ṣe ka ẹ̀ṣẹ̀ náà sí wa lọ́rùn, èyí tí àwa fi wèrè ṣe àti èyí tí àwa ti dẹ́ṣẹ̀. Èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí ó dàbí ẹni tí ó kù, ẹni tí ààbò ara rẹ̀ rùn tó rù tán nígbà tí ó ti inú ìyá rẹ̀ jáde. Mósè sì kígbe pé olúwa olúwa, èmi bẹ̀ ọ́, mú un láradá nísinsìnyí. Olúwa sì wí fún Mósè pé bí bàbá rẹ tilẹ̀ tú itọ́ sí i ní ojú, ǹjẹ́ ojú kì bá tì í ní ijọ́ méje? Kí a ṣe mọ́ ẹ̀yìn ibodè ní ijọ́ méje. Lẹ́yìn èyí ni kí a gbà á sínú ilé. A sì ṣe Míríámù mọ́ ẹ̀yìn ibodè ní ijọ́ méje. Àwọn ènìyàn kò sí títí a fi gba Míríámù padà. Àwọn ènìyàn kò sì sí títí a fi gba Míríámù padà. Lẹ́yìn èyí ni àwọn ènìyàn sì ṣí kúrò ní Aṣeroti, wọ́n sì dó sí ijù Páránì. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Lánàá mo jẹ́ kó di mímọ̀ pé ẹni àmì òróró Ọlọ́run kò ṣeé rí fín fún ìdí kan. Ní báyìí, ìbéèrè tí ẹnìkan lè ní lọ́kàn ni kí ni a lè ṣe sí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a gbàgbọ́ pé wọ́n ń ṣakọ? Èyí jẹ́ ohun tó gbẹgẹ́ gan, tí ó nílò ọgbọ́n Ọlọ́run àti ìtọ́ni rẹ̀ láti dáhùn.
Fún àpẹẹrẹ, nínú bíbélì kíkà wa tẹ̀ní, Mariam àti Aaroni sọ̀rọ̀ lòdì sí Mósè nítorí ohun tí wọ́n gbàgbọ́ pé ó ṣe tí kò dára. Ní ìkẹyìn, Mariam di adẹ́tẹ̀ o, tí Mósè sì ní láti gbàdúrà sí Ọlọ́run fún kí ara rẹ̀ kí ó lè yá. Kì í ṣe ayé rẹ, kì í sì ṣe àyè rẹ ni láti ṣe ìdájọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run. Fi ìdájọ́ wọn sílẹ̀ fún ọ̀gá wọn. Nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 19, bíbélì sọ gbangba pé tìrẹ ni ẹ̀san. Kò ní fi ọ̀rọ̀ náà, ìwọ ṣáà kàn fi ọ̀rọ̀ náà sílẹ̀ fún Ọlọ́run. Fi ọ̀rọ̀ sun Ọlọ́run, yóò sì dá ṣẹ̀ríà tí ó tọ́ fún àwọn ẹni àmì òróró rẹ̀ bí ó bá ṣe wù ú. Àwọn ẹni àmì òróró Ọlọ́run kò lè sábẹ́ jíjẹ́ ẹni àmì òróró Ọlọ́run kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àgùntàn bí ó ti wù wọ́n. Àwọn tí ó jẹ́ ẹni àmì òróró Ọlọ́run, wọ́n lè sásẹ́ abẹ́ jíjẹ́ ẹni àmì òróró Ọlọ́run kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àgùntàn bó ṣe wù wọ́n. Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 21 sọ pé ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Olúwa alààyè. Gbà mí gbọ́ ní tòótọ́, ẹnìkan ò gbọ́dọ̀ ní ìrírí kí Ọlọ́run fúnra rẹ̀ bóun wí o. Ìdí tí a fi máa ń bá àwọn òṣìṣẹ́ tó bá ṣẹ̀wí nínú ìjọ ni láti dáàbò bò wọ́n kúrò lọ́wọ́ Ọlọ́run kó má bàa lè ṣe ìbáwí náà fúnra rẹ̀. Nígbà tí olùṣọ́ àgùntàn bá ṣe àṣìṣe, tọ̀ alábòójútó gbogbogbò lọ, yóò fún un ní ìgbà díẹ̀ láti gbélé rẹ̀. Èyí rí bẹ́ẹ̀ torí kí iná tí ń jó ní irun kí ó má bàa jorun o, kí ó má bàa fúnra rẹ̀ dá ṣẹ̀ríà fún un. Nítorí náà, tí olùṣọ́ àgùntàn bá fi ojú fo àṣìṣe ẹnìkan nítorí ipa tí ó ń kó nínú ilé ìjọ, olùṣọ́ àgùntàn náà kò ṣe dáradára o, ó ṣe ibi ju rere lọ. Nítorí tí Ọlọ́run fúnra rẹ̀ bá wọlé, kò sì sí ẹni tí ó fẹ́ ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Nínú ìwé Ọba kejì orí 11, Dáfídì lo ipò rẹ̀ láti gba ìyàwó ọkùnrin mìíràn, ó sì tún ṣe ikú pa ọkùnrin náà. Kò sí ẹni tó lè fi ìyà jẹ nítorí kò sí ẹni tí ó ju ọba lọ. Ọlọ́run ní láti dá sí i láti fi ìyà jẹ. Láti ìgbà náà, kò sí àlàáfíà nínú ilé Dáfídì o. Kò pẹ́ lẹ́yìn náà, ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin, Ámónì, ó fi ipá bá àbúrò rẹ̀ lò pọ̀, tí ọmọ rẹ̀ ọkùnrin mìíràn, Absalomu, pa á. Nígbà tó yá, Absalomu tún dìde sí bàbá rẹ̀ títí di òní. Idà kò tíì kúrò ní ilẹ̀ Ísírẹ́lì o látàrí ìdájọ́ Ọlọ́run lórí Dáfídì. Nínú ìwé Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 9-10, nígbà tí a bá fi àmì òróró yan ènìyàn láti ọ̀dọ̀ Ọlọ́run tó sì lo àmì òróró náà láti yan àwọn yòókù jẹ, nígbà tí Ọlọ́run bá fi ìyà jẹ ẹni náà, ìyà náà lè lọ títí nínú ìdílé rẹ̀ láti ìran dé ìran o. Kókó ọ̀rọ̀: ìwọ fi ìdájọ́ àwọn ẹni àmì òróró Ọlọ́run, fi ìdájọ́ wọn sílẹ̀ fún Ọlọ́run. Fi ìdájọ́ àwọn ẹni àmì òróró Ọlọ́run sílẹ̀ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá mi, Olúwa, gbogbo ibi tí mo ti fẹnu dá àwọn ẹni àmì òróró rẹ lẹ́jọ́, Olúwa dáríjì mi. Gbogbo ibi tí kò yẹ kí n ti sọ̀rọ̀ tí mo ti fi ẹnu dá àwọn ẹni ìfàmì òróró yẹn rẹ, tí mo ti fẹnu dá wọn lẹ́jọ́, Olúwa ṣàánú fún mi. Olúwa, oore ọ̀fẹ́ láti máa gbàdúrà fún àwọn ẹni ìfàmì òróró yàn kí wọ́n bá a ṣì ìwà wò, yọ̀ǹda rẹ̀ fún mi. Àdúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí àwọn máa pàdé lọ́la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.